Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akómọjọ ọjọ́ ṣe rí, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, ààyè ọpẹyọ Verydarklady. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ẹ ṣe darapọ̀ mọ́ wa lórí ètò yìí, èmi jẹ́ kan lára ọmọ kóòtù òjíire, ọmọ aládé àtàtà tó jẹ́ wípé nǹkan tó jẹ ìran mi lógún, nǹkan tó ń dùn ìran mi, nǹkan tí mo mọ̀ wípé tèmi náà nígbàgbọ́ wípé kò sí ẹni tó wá sáyé tí tó máa jẹlé ayé gbé, bẹ́ẹ̀ ni ó wá ni ó máa lọ. Tèmi náà nígbàgbọ́ wípé mo máa jẹ ancestors ní ọjọ́ kan. Àwọn ancestors tó lọ, kí ló ń sọ ní ìgbà tí wọ́n ti kúrò? Òun náà ló lè jẹ́ wípé ẹ jẹ́ ká ṣe rere. Ọlọ́run fi àwa kan ṣe ilẹ̀kùn tó ṣí sínú tó ṣí síta. Gẹ́gẹ́ bí àwọn òyìnbó ṣe wà ní ọ̀pọ̀lọpọ̀ òyìnbó tó jẹ́ pé nǹkan tó jẹ́ lógún náà ni wípé àwọn ọmọ kéékèèké báwo ni future wọn, báwo ló ṣe máa bright ju ti àwọn náà lọ. Táwọn bá tún wá kúrò láyé, báwo ló ṣe jẹ́ wípé ilé ayé gan tún máa dáa. Táwọn nígbàgbọ́ wípé òkè, táwọn bá tiẹ̀ tún wá fẹ́ padà wá, kí làwọn fẹ́ wá bá, báwo ni ilé ayé yẹn, báwo ló ṣe fẹ́ rí. Gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjíire, gẹ́gẹ́ bí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ancestors wa nínú ìmọ̀, nínú philosophy tó ń sọ wípé àtúnwálayé, bẹ́ẹ̀ ni ìran kan ń lọ, ìran kan ń bọ̀. Ẹ wo làákàyè yẹn, ẹ wo nǹkan tán ti sọ sílẹ̀. Àwọn kan ló dé, ló gbé tiwọn dé tán sọ wípé tẹ́ ẹ bá lọ ẹ ní padà wá. Nǹkan tí àwọn òyìnbó yìí báwọn ṣe ń ronú, àwọn bàbá wa ti ronú deep ju bẹ́ẹ̀ lọ kó tó di pé ẹ̀sìn dé ó wá kọ́ńkà gbogbo àwọn ìrònú táwọn bàbá wa yẹn tán nílẹ̀. Náà kí má bàa gbà wá ní àkókò jù, gẹ́gẹ́ bí ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ẹ ṣe pàdé wa ní orí ìkànnì aláyọ̀ yìí. Díẹ̀ nínú introduction ara mi tí mo lè ṣe nìyẹn, wípé níbi tí mo dúró sí nìyẹn. Lórí ìkànnì yìí oríṣiríṣi ètò la máa ń gbé yẹ̀wò. Bọ̀yẹ́ tó jẹ wá lógún jù ń bẹ̀ ni wípé lórí ọ̀rọ̀ àwọn politicians. A máa ń sọ̀rọ̀ lórí politicians lórí ìkànnì yìí. Gbogbo àwọn nǹkan tó jẹ́ wípé ó kù díẹ̀ káàtó, bọ́n ṣe fẹ́ ba gbogbo ọmọ aládé, bọ́n ṣe fẹ́ bà á láyé jẹ́, bẹ́ẹ̀ ni àwa sọ lórí ìkànnì yìí. Báwo ni a ṣe lè bọ́ nínú oko ẹrú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà láti ẹ̀ tún sọ ọ̀rọ̀ ìgbéyàwó náà. À ń sọ lórí ìkànnì torí mo ṣẹ̀ṣẹ̀ jù kan láìpẹ́ yìí ni. Torí pé nǹkan tí mo tiẹ̀ fi bẹ̀rẹ̀ social media láti bí ọdún 9-10 sẹ́yìn nìyẹn, wípé lórí ọ̀rọ̀ relationship, marriage and relationship, mo máa ń like ẹ̀ gan, ló jẹ́ nǹkan tó jẹ mí lógún, bọ̀ ọ̀rọ̀ ẹ̀ran mi tí wá jẹ mí lógún jù yẹn lọ. Bọ̀ á ti mú padà wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Now ẹ máa fojú sọ́nà sírú àwọn fídíò yìí, àwọn tó jẹ́ wípé true life story ta lè rí ẹ̀kọ́ kọ́ ní ara ẹ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run ojú òní tiwa. Ẹ má gbàgbé láti bá wa share, ẹ má gbàgbé láti bá wa tẹ like. Ó máa ń ran àwọn ètò wa lọ́wọ́ láti taari ẹ̀ síwájú ni. Bẹ́ẹ̀ ni àwa kan kàn fẹ́ràn láti mú kinní gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ nǹkan ìdùnnú fún wa láti máa ṣe ni, kò ń ṣe torí nǹkan mi. Kò yé yín sìn, kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Ọlọ́run ní jẹ́ agbégbá bára, Ọlọ́run ní jẹ́ ká tọrọ jẹ. Àríṣe làríkà, àríkà ni bàbá ìrègùn. Tó bá jẹ́ pé mo wí ire, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Tí mi bá dẹ̀ wí ire, ẹ bá mi ṣe correction sí ní ilé. Èwo la gbé wá fún wa lọ́jọ́ títí òní, wípé ká jọ ṣe àgbàwo ẹ̀, ká jọ fẹ́ lójú wò, ká jọ wo báwo ló ṣe rí. Ó ń bọ̀ àwò là ń dẹ́ẹ̀dẹ́, eléyìí ò bọ̀ wọ́n, àmọ́ epo ti dé bá wa ní àkàtà. Bọ́ kí la lè ṣe sí, ojú wo lẹ fi wò nínú ilé? Èyí tó ń ṣẹlẹ̀ sí àwọn tá sọ wípé future of tomorrow yìí, ó mà ga ọ. Eléyìí tí wá di ọ̀rọ̀ ilé ò gbá ọ̀nà gbá. Gẹ́gẹ́ bí èmi ọmọ yín Verydarklady bí mo ṣe máa ń sọ, ọmọ yín ààyè ọpẹyọ, Dr. Zabby, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọmọ yín olórúkọ púpọ̀, ìjáyà, bẹ́ẹ̀ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Náà gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé ilé ayé ò ṣe gbé, ọ̀run ò ṣe bínú lọ. Bẹ́ẹ̀ náà ni Nàìjíríà ò ṣe bínú lọ, ìlú òyìnbó ò ṣe gbé. Ibo la wà, ibo la dé, báwo la ṣe bára wa níbí báyìí? Èmi ò mọ kí lójútùú ọ̀rọ̀ yìí. Ohun gangan ló yẹ kí a pe àkọlé èyí tá fẹ́ ṣe lọ́jọ́ títí òní. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n tètè máa ń sọ wípé ẹ go straight to the point, go straight to the point. Àwọn ọgbà míì wà, a nídìí sọ̀rọ̀sọ̀rọ̀ náà la pera wa, a nídìí àti sọ àwọn gbogbo tó go straight to the point. Mo ń gba inú àwọn kan sọ̀rọ̀ ni o. Now fún àwọn àpéjọpọ̀ fídíò tí mo gbé wá ní ọjọ́ títí òní, níbi tó burú jáì dé, níbi tó jẹ́ wípé
iṣẹ́ lògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi ọjọ́ ń lọ. Bí ọ̀rẹ́ ní fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí, bí àbárẹ́ ní gbẹ́kẹ̀lé, àtẹramọ́ṣẹ́ ni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ sì lè ní ṣíbí kan. Tó o bá gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ọ. Ó dà pé gbogbo nǹkan tó wà nínú nǹkan yìí, ó ti wá di àfìsẹ́yìn, tégún diṣọ or tégún fiṣọ whatever nínú nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ wọlé láti ọ̀dọ̀ sísítà wa olóríire. Nígbà tí mo rí fídíò náà, inú mi dùn, ayọ̀ mi kún wípé mi ò ní ìdí àti sọ̀rọ̀ púpọ̀. Mo fi Ọlọ́run Elédùmarè mo fi búra. Àwọn nǹkan tó wà nínú mi pẹ̀lú àwọn fídíò tí mo ti máa gbé wá lẹ́yìn yẹn, òun ló dàbí wípé mo ṣe alábàápàdé tí sísítà yìí sọ. Mo bí dẹ̀ máa ń láìkì ẹ̀rí ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí ló fi máa ń jẹ́ wípé mo máa ń fi a lot of video láti lè back àwọn ọ̀rọ̀ mi lẹ́yìn nìyẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí ìyá yìí sọ náà kó tó di wípé a tún wọnú agbami ètò lọ. Ẹ máa bá mi ká lọ. Let's go. Ẹ̀rí wọ́n ń lò wọ́n lóríṣiríṣi, wọ́n ń tà wọ́n síbi tí wọ́n ò fẹ́, wọ́n ń tọmọ mi social fana, wọ́n ń tọmọ mi síbi tí kò ti lérò, wọ́n ti ta kídìní ọmọ mi tẹ́pọ̀ ti gbowó lórí ẹ̀. Wọ́n sọ fún ẹ pé kò ṣọ́rẹ̀ ẹ̀, arábù ń lòyàn, ariwo kọ́, wọn ò ní sọ síta. Nǹkan tí o mọ̀ má jẹ́, nǹkan tọ́kọ̀ gbé wá tí wọn ò ṣe lójú ẹ̀, omi tí o mọ̀ tí ò ń ṣomi inú táàpù tọ́kọ̀ gbé fún ẹ pé kò mú mi. Ṣọ́ra, èrò lọ́gbẹ̀gbẹ̀ gìrì, ronú ẹ wò. Yẹ máa jẹjẹkújẹ, ìjí òṣì tó ń jẹ ní Nàìjíríà yẹn kò ń ṣe ní bíbá ẹ mọ́. Ṣọ́ra, mọ̀kọ́ tó ń fi sẹ́nu, mọ̀kọ́ tó ń gbà lọ́wọ́ àràbù, mọ̀kọ́ tó ń gbà lọ́wọ́ rẹ̀, ò ní ṣì jẹ o. Mo rò pé gbogbo wa ni a gbọ́ nǹkan tí sísítà yìí sọ. Ẹ máa sọ wípé kí ló fa gbogbo nǹkan tí sísítà yìí sọ. Ara ilé ò gbá ọ̀nà ọ̀gbá yìí náà ni. Àwọn ọmọ ìyá wa wọ́n ń dààmú ní Nàìjíríà. Ìyẹn ni mo sọ wípé gbogbo àwọn òwe tí mo kọ́kọ́ pa sẹ́yìn yẹn láti bẹ̀rẹ̀ láti máa ṣe kí ló fa àwọn òwe yìí. Wípé ilé ò gbá ọ̀nà ọ̀gbá, ilé ayé ò ṣe gbé ọ̀run ò ṣe bínú lọ. Nàìjíríà ò ṣe dúró sí, ìlú òyìnbó náà ohun kan gbogbo. Libya ni sísà wa ló wà. Èyí tó tún wá ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ tán kúrò nínú ilé. Àwọn ọmọ tán múra sí iṣẹ́ rẹ̀, múra sí iṣẹ́ òòjọ́ rẹ̀, iṣẹ́ la fi jẹ. Òun náà lélẹ́yìí o. Iṣẹ́ ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ òbí kó di ẹni gíga mọ́. Ọ̀pọ̀lọpọ̀ òbí ò mọ ibì kankan yàtọ̀ sí ẹ jẹ́ kí n fi Ìsẹ́yìn, ẹ jẹ́ kí n fi ṣe kíní wípé Ìsẹ́yìn nìkan náà mọ̀. Abúlé ibi tó tún kéré ju Ìsẹ́yìn lọ òun náà mọ̀ nígbà kan rí. Ibẹ̀ dẹ̀ náà ti ń ṣe jíjẹ, ibẹ̀ náà ti mu, ibẹ̀ náà ti rán ọ̀pọ̀lọpọ̀ ọmọ lọ sí yunifásítì. Ó wá di nísìnyí tó ti wá ń di wípé ilé ò gbá ọ̀nà ò gbá mọ́. Tàdátìbọ́n náà fi ń lé wọn kúrò nínú ẹbí wọn. Ó wá sún àwọn ọmọ débi wípé àwọn òbí fúnra wọn gan ló ń wá àwọn tó fẹ́ bá wọn mú ọmọ lọ sí Cairo, tó ń wá ẹni tó fẹ́ bá wọn mú ọmọ lọ sí Libya, tó ò dẹ̀ fẹ́ mọ anything tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn, tó ò fẹ́ mọ bọ́n ṣe débẹ̀, ṣọ́n fẹsẹ̀ rìn ni, ṣọ́n fi orí rìn ni. Àwọn ọmọ yìí àgbákò ńláńlá ó wá ń kàn wọ́n. Bọ́n ṣe kọ́kọ́ máa ń débẹ̀, ẹ jẹ́ kí n tún gbé wá nínú ilé yìí, kí n ṣe tó wá lọ gbé àwọn àgbákò oríṣiríṣi tí àwọn ọmọ yìí tán ti face. Ilé ò gbá ọ̀nà gbá. Àwọn ìyá wọn ò rí ìdùnnú nínú ilé. Àwọn ọmọ tán tún kúrò, tán tún lọ ìrìn àjò, àwọn náà ti rí dùnnú. Àní ilé ò gbá ọ̀nà gbá ni. Àfi kí Ọlọ́run Elédùmarè kó ṣí wa níyè ká lè mọ̀ wípé ọ̀rọ̀ tí à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀rọ̀ wípé a fẹ́ dógun sílẹ̀ kọ́ ni. Ogun ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ni. Ẹ̀yin ìyá wa, ó máa ń kan mí lóminú wípé àwọn kan tó bá yìí ń dúró lórí wípé ọ̀rọ̀ Yorùbá nation là ń sọ, kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn ọmọ ẹ̀pọ̀ ọ̀rọ̀ Yorùbá nation ó yàtọ̀ sí ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ wípé wọ́n yí wa ká ó yàtọ̀ sí ọ̀rọ̀ Yorùbá nation. Torí Yorùbá nation máa wà láéláyé ni. Tí ò bá sí ẹ̀mí àwọn ọmọ yín, Yorùbá nation ibo àwọn iṣẹ́ ẹranko ló fẹ́ wá bá ni tàbí ewúrọ́ ló fẹ́ wá bá. Ṣó dìgbà tán bá kọ́ńkà wa tán, bọ́n tiẹ̀ ti kọ́ńkà wa nù. Ẹ jẹ́ ká gbàgbé bó ìṣẹ̀lẹ̀. Èyí tó dẹ̀ kún sí ni pé kọ́lọ́run kó yọ wá. Ọ̀nà àbáyọ yẹn a mọ̀, pọ̀ kọ́lọ́run kó yọ wá. Òun ló kù tá fẹ́ máa pariwo nísìn wípé kọ́lọ́run kó gbà wá. Ẹ jẹ́ àkọ́kọ́ sáré lọ wo ilé ẹ ṣe. Tuntun jáde yìí Ọlọ́run máa ṣàánú ọmọ Nàìjíríà o. Ìwọ Ọlọ́run àkúnígbésájò gbogbo ibi tọ́mọ Nàìjíríà wà pátápátá, àkúkéré òkò délé.
gbogbo bí sí ọmọ Nàìjíríà wà pátápátá akéré òkò délé owó là ń wọ owó ò ní pa wá o àní ṣe lásán yìí. ẹ máa rí àwọn ọmọ yẹn àti ẹ̀rín náà fi ń bọ́lẹ̀ àti ẹ̀rín náà fi ń bọ́lẹ̀ nínú àwọn ọmọ tí wọ́n ń bọ́lẹ̀ yìí ẹ máa rí wípé at the end of the day ṣẹ́rí smile lójú ẹ̀ sí at the end of the day mẹ́wàá nínú wọn tábà wá fi rí ọdún kan ọdún méjì yálà bóyá wọ́n ti yọ ìfun ẹlòmíì yálà wípé bóyá wọ́n ti rí àlọ́ ẹ̀ yálà wípé wọ́n kàn bá mi lórí nínú kọ́tà tó ti yọ àǹfààní tó wà nínú ara ẹ̀ tó ti tì sínú kọ́tà yálà wípé wọn ti ẹ̀ gbúròó ẹ̀ mọ́ rárá ló ń ṣẹlẹ̀ sí wọn. Tí 100 bá kúrò ní Nàìjíríà láàárín oṣù kan tí 80 wọlé nínú wọn yàtọ̀ sáwọn tó ti kú lọ́nà tí 80 wá wọlé nínú wọn nínú 80 yẹn bóyá bíi 15-20 òun ló máa rí nǹkan mú lọlé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run àdẹ̀sọ wípé Fúlàní ń pa 100 Fúlàní ń pa 200 mọ̀nà àwọn bòmíì èèyàn mélòó ló ń wá sórí ayélujára púpọ̀ nínú wọn ọ̀dọ̀ Oríyọmí Hamzat òun náà máa ń sábà ságbà lọ wípé lágbájá mọ̀mọ́ àwọn lọ àwọn ògbúrò ẹ̀ mọ́ àwọn àmà kéde ẹ gbọ́ o ọlọ́mú kìnnì kan lọ sí kìnnì kan o àwọn tí ò mọ̀ ọ̀dọ̀ Oríyọmí kan ẹ máa gbọ́ lọ́dọ̀ Oríyọmí gbà mí tẹ́lómi máa ní àkọ́kọ́ tó máa kọ́ gbọ́délé yes torí ẹ̀ ló fi máa ń sọ wípé Oríyọmí fúnra rẹ̀ gan máa ní ẹ bá wa ṣí ẹ bá wa tarí ẹ̀ síwájú àwọn tí millions gan wò tẹ́ máa sọ wípé ẹ dórí program tó ń ṣe èèyàn 50,000 ló wò àwọn tún máa sọ pé ẹ má gbàgbé láti bá wa ṣí ẹ torí wípé kí ni 50,000 bá wù ẹ nínú ayé yìí kò tí ì tó ṣe yẹ kárí gbogbo ọmọ Yorùbá tó wà ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni ìyẹn ni mo fi máa ń sọ pé nǹkan tí mo mọ̀ ẹ mọ̀ nǹkan tẹ̀yin náà mọ̀ èmi náà mọ̀ lórí ọ̀rọ̀ tí a gbé wá lọ́jọ́ títí òní ẹ jẹ́ ká tẹ̀síwájú ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ wípé kò ń ṣe àwọn ìran títí wa ló burú jù ní gbogbo àgbáyé gẹ́gẹ́ bí àwọn tó máa ń nawọ́ òsì sí àwọn ancestors wa bẹ́ẹ̀ ni báwọn èèyàn tó dá wà bẹ́ẹ̀ náà lèèyàn burúkú wà onírú ọ̀gbẹ́ni tí mo fẹ́ gbé wá yìí lórí ọ̀rọ̀ wípé àná fẹ́ kọ́ńkà wa àwọn ọmọ ń sá jáde nílùú kò síṣẹ́ kò sí nǹkan kan eku òkè bí eku ẹyẹ òkè bí ẹyẹ ọmọ èèyàn fọhùn bí ènìyàn ẹ má gbàgbé ẹ̀yin tèmi ẹ jẹ́ kí n sáré já yín sí lótìtọ́ àtòdodo wọn máa sọ wípé ráìsì ti dínwó ẹ̀wà ti dínwó èlùbọ́ ti dínwó ṣé nǹkan tí à ń béèrè nìyẹn ṣé nǹkan tí a fẹ́ nìyẹn a ní kàn tiẹ̀ ọkọ fún wa ní regional tàbí bẹ́ẹ̀ kọ́ tàbí kán fún wa ní security ṣé ó dìgbà tán bá pa àwọn èèyàn tán òkè tí ò bá ṣe é ṣe àwọn èèyàn kan ló so wá pọ̀ ẹ̀yin náà ẹ bá wa pín èyí tó dùn àwa gbogbo èyí tó jẹ wá lógún bẹ́ẹ̀ nìyẹn bọ àwọn kan sọ pé fáwọn ní regional tó bá jẹ́ yẹn náà ni ó lè bẹ̀rẹ̀ láti bẹ̀ òkè tó bá bọ nǹkan tó lè dùn mọ́ àwa nínú ni wípé ẹ bá wa ṣe Fúlàní ò lè bá wa ṣe àwọn ará wa yìí náà tẹ bá wà ń bẹ̀ náà ni tí mo fẹ́ já yín síbẹ̀ ni wípé lórí ọ̀rọ̀ ráìsì gàrí tó ń lọlẹ̀ kínní kan ṣé ẹ mọ̀ wípé 2027 òun ló jẹ wọ́n lógún mo ti já yín sí nìyẹn ẹ mọ̀ pé 2027 òun ló ń dùn wọ́n jù wọ́n fẹ́ jẹ́ kẹ́ túbọ̀ rí wípé ṣe rí ó ti ń lọlẹ̀ ó ti ń ṣe kínní kan ṣé ìyẹn gangan ló jẹ wá lógún bí òun ṣọ̀rọ̀ security tá lọ tó wá jẹ́ kí wọ́n ṣe ń mú sọ pé nǹkan ti ń já wálẹ̀ yìí kó jẹ́ bẹ́ẹ̀ la ṣe rí wípé iná ti ń lọ security ti wá ó ti ń lékè ń kà wípé pẹ̀lú bóyá ní Donald Trump ó ń bọ̀ ẹ rí bí ọ̀rọ̀ wípé ó ń pa àwọn èèyàn bó ṣe ń lékè ń kà sí ìyá àbá mi ẹ̀gbọ́n mi àtàbúrò mi mo sá ayé tí a yín sí ni ẹ̀yin tẹ́ bá fẹ́ bá àwọn máa jubilate lára àwọn ọmọ àlè inú wa tó ń da àwọn ancestors wa nígbà yẹn tí wọn ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí láti bá wa mójútó tó jẹ́ wípé ọ̀rọ̀ bó máa ṣe kó wa lẹ́rú òun ló ń jẹ wọ́n lógún lára àwọn ọmọ àlè ọjọ́ yẹn tí ìran wọn tún bímọ tó tún bí wọn ara wọn lélẹ̀ ẹ jẹ́ ká sáré gbọ́n nǹkan tó sọ kí n tó wá gbé sísítà wa tó ń sọ̀rọ̀ pẹ̀lú omi lójú kí n tó wá gbé jáde fún yín ẹ má bá mi ká lọ ẹ má gbàgbé láti bá wa tẹ like ẹ má gbàgbé láti bá wa tari ẹ̀ síwájú kò ná wa ní nǹkan kan àkókò bóyàn àdẹ ṣe nǹkan tí ò dáa wá ìtẹ̀lé bá wa tari ẹ̀ síwájú ó wà nísàlẹ̀ ibẹ̀ ẹ bá wa tari ẹ̀ tó bá jẹ́ gbà àkọ́kọ́ ẹ má gbàgbé láti bá wa subscribe ẹ ṣe gan ni let's go there. fún àyè pé ṣé Fúlàní náà máa darí wa ṣe bí Fúlàní àjọ wà Nàìjíríà Muhammad yìí ṣe ọmọ Nàìjíríà ọmọ Saudi Arabia ní ọ̀nà tí ẹ̀ tún jìn kí ló dé tà ń tẹ̀lé tó mú wa tẹ̀lé àná bí ni pé ọ̀dọ̀ rẹ̀ lórí ire wà ọ̀dọ̀ rẹ̀ lànìjẹ́ náà wà bí Yorùbá fẹ́ wọná ń gbẹ mú
tẹ́lẹ̀ fẹ́ ẹ̀sìn àjòjì ẹ̀sìn lè máa gbọ́ mọ́tò àjòjì àbí Yorùbá àwo Haúsá àwo Ìgbò wo ló ṣe mọ́tò ẹ̀sìn bọ́ọ̀lẹ̀ kẹ́ mọ́ gun bàálù àjòjì ló mú wá ìdí tá a fi ń gbéde elédè òun ni pé oore tí bá ń bẹ lọ́dọ̀ elédè òun ká tó lẹ̀ pọ̀ mọ́ ti. ẹ wo ẹ̀sìn àjòjì sí brọ́dà wa yìí tó ń sọ wípé ọ̀n ṣe má gun mọ́tò àjòjì ṣé mọ́tò ìyẹn lẹ máa fi mọ̀ wípé mi mọ báwọn bàbá ṣe pòwe yẹn wípé aláìmọ̀kan ó máa fi kó báràlú ó máa fi bà nǹkan jẹ́ ni ẹni tó fẹ́ pàwọn èèyàn ò mọ̀kan yìí àìmọ̀kan tiẹ̀ gangan òun ló fẹ́ fi kó bá àwọn èèyàn ẹ̀ tó bá tiẹ̀ jẹ́ pé Fúlàní á fi Yorùbá ni bóyá jẹ́ pé àwọn nígbà kan rí láyé ìgbà kan rí àwọn ancestors wa náà irú èèyàn báyìí náà wà nínú wa àwọn náà máa pẹ̀lú àwọn tó fi jẹ́ pé àwọn aláìmọ̀kan ń bú àwọn ancestors wa lénìí nìyẹn wípé kí làwọn ancestors yín kí ló ń wò ńgbà yẹn wá ìtọ́kọ wa lẹ́rú àwọn lọ́tọ̀ àsopọ̀ ẹrú láì ló jẹ́ pé wọ́n ti gbàgbé wípé àwa nìkan kọ́ náà kó lẹ́rú àwa nìkan kọ́ ló ta ẹrú lọ gbá research àwa nìkan kọ́ la ta ẹrú táwọn bàbá wa bá tiẹ̀ wà lágbára kò ṣáà ṣe pé ṣe náà tà wá tán ká tó ní bóyá òkè ìgbà tá a dẹ̀ máa lajú òyìnbó nìkan là ń rí nílẹ̀ Yorùbá that means àwọn kan tún ìṣẹ́kù nìyẹn yálà àwọn tó tà wọ́n lára àwọn ancestors àwọn tó tà wọ́n irú wọn ti wáyé rí òun náà dẹ̀ fi lélẹ̀ báwo ló ṣe máa fi ọ̀rọ̀ wípé wọ́n ṣe mọ́tò wọ́n ṣe fóònù wí ọ̀rọ̀ wípé wọ́n ní kí ni ẹ̀sìn kí ló ṣe fún yín tó bá yẹ pé ṣe lèèyàn lè ṣí Kùránì nìyẹn sí èèyàn ríbi tó ti lè ṣe mọ́tò ńbẹ èèyàn ríbi tó ti lè ṣe tẹlifóònù ńbẹ èèyàn ríbi tó ti lè ṣe láptọ̀pù ńbẹ it's another thing nǹkan tí mọ́tò tó fẹ́ ṣe ó yàtọ̀ sí nǹkan tí Kùránì tó fẹ́ ṣe tó bá yẹ pé lóòtítọ́ àtòdodo ni Kùránì yẹn ó yẹ kó ti wá gbà wá sílẹ̀ nínú oko ẹrú nínú ìbànújẹ́ nínú ìpayín keke ní ojoojúmọ́ yìí especially ní ibi tó jẹ́ pé àwọn mùsùlùmí tó wà ńbẹ bí 80% ni wọ́n. àwọn Fúlàní á fi Yorùbá yìí ọmọ mi mọ bí mo ṣe máa lo Yorùbá yìí mi mọ Yorùbá yẹn ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀ tí n bá rántí. àbẹ́ẹ̀kọ́ ni ìwọ òmùgọ̀ tribalism tó fọ́jú tí ò sóore kankan bẹ̀ tá a fẹ́ gbà ó ní ká sọ pé nítorí wípé Sultanu jẹ́ ọmọ Sókótó àgbà tó bá mọ̀ ọmọ tí a náà kọ́ sí káwọn náà mọ́ gbàgbé ẹ̀yẹ wọn àwọn tí bá ń ṣe tribalism ó ní táwọn bí sọ nípa wọn arábìnrin mọ̀ ń dá ayé lára àsọdíyà ẹnikẹ́ni tó bá pèpè pé Yorùbá dáa ju Haúsá lọ Haúsá dáa ju Yorùbá lọ ìbá tó pèpè sí tribalism ẹ̀yà tiẹ̀ tó fi ń kọlu ẹ̀yà mi àwòkọ́ tala lónà àsọdíyà àdìgbà tí wọ́n bọ́ lójú ogun tó ń jà ogun ẹ̀yà mẹ́yà Yorùbá bá Haúsá jà Haúsá bá Ìgbò jà ogun àwọn bẹ́ yà mí jà nínú àwọn jà ogun ẹ̀yà lọ́lọ́rẹ̀ jà àwòkútìlà àlàlà àsọdíyà àbí ìgbà tó lọ́wọ́ kádàrá wọ́n bá tiẹ̀ pọ́ lórí pọ́ ìjà ẹlẹ́yàmẹ̀yà ìjẹ́lẹ́ àyà wọn pọ́ lé lórí ànábìnrin náà jáde máa lé rẹ̀ ọwọ́ fi náà ànábìnrin sọ bẹ́ẹ̀. náà wípé ìjà ẹlẹ́yàmẹ̀yà òyìnbó gan ń ja ìjà ẹlẹ́yàmẹ̀yà kò máa dá o mo dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run because tó bá wà nínú I'm telling you tó bá wà nínú ẹ̀sìn o ò lè ráyè ronú o ò lè ní freedom. It's already contained what is going to be controlling your brain, your mind. What you have left, the left one for you, it's just a little bit, láti lè dá ronú fúnra rẹ̀. Òyìnbó ó ń ṣe ẹlẹ́yàmẹ̀yà tóyìnbó ò bá ṣe ẹlẹ́yàmẹ̀yà ó máa jẹ́ racist ni ṣé wàá rí nǹkan tó ń kọ sílẹ̀ tí ó jẹ́ wípé òun làwọn ń lò torí pé Mudiru Morikas ń sọ wípé ilẹ̀ Yorùbá leléyìí ìwọ tó wà ní Kánò tó wà lọ́nà ibì kan ó lè wá máa pàṣẹ fún wa ìgbà wo la rí òòrùn ìgbà wo lòun wọlé ìgbà tó bá wọlé lọ́dọ̀ wa ni ṣe rí wípé tán bá ń gbé ogun bọ̀ eléyìí á ṣílẹ̀kùn fún wọn eléyìí máa ṣílẹ̀kùn fólè bẹ́ẹ̀ ni ní ìgbà tí gbogbo ẹ̀ tó ń rúgbó lọ́tún lósìnsìn ṣé ẹ rí fídíò máa yìí
ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n pe nọ́mbà mi fún yín ẹni tó bá rí fídíò níbi tó ti kàmpéènì pé jọ̀ọ́ ẹ̀yin ìjọba eléyìí pọ̀ ju wáì tó máa rí báyìí wáì tó máa wá rí kíní kan máa lọ gbé àáfà tó ṣerú ẹ̀ tó gbé wá èmi rí ẹyọ kan lẹ́yìn bá ti wá rí méjì mẹ́ta àti ọ̀gbẹ́ni yìí gangan ọ̀gbẹ́ni mufti wò ó ní kíní ni mo wọ́n ṣe ń pè ibi tẹ́ bá ti rí ẹ jẹ́ n pe nọ́mbà mi kẹ́ sẹ́ǹdẹ̀ sórí WhatsApp nọ́mbà mi +44 74 83 87 6337 ẹ jẹ́ n pè sí lẹ́ẹ̀kan +44 74 83 87 6337 tẹ́ bá rí ibi tí ọ̀gbẹ́ni yìí tóun ti kàmpéènì wípé ẹ jọ̀ọ́ ẹ dìde ẹ̀yin afẹ́ dìde wọ́n ti fẹ́ pa wá tán àwọn ọmọ wa gan sí nílé àwọn ọmọ ìjọ mi wọ́n lọ ti kó àwọn ọmọ lọ sí Libya wọ́n lọ ti kó wọn lọ sí Ghana bó ṣe kó wọn lọ Ghana lọ kó wọn lọ sí Kútọnù láti lọ ṣe bìnà ni o kò sí nǹkan méjì tán mú wọn ṣe o ní ayé ìgbà kan àwọn Ghana Togo nǹkan bẹ́ẹ̀ lọ wá ń ṣiṣẹ́ lọ́dọ̀ wa kí wá ní benefit nǹkan tẹ́ wá ń sọ yìí tó jẹ́ wípé irú alóyìnbó tó jẹ́ wípé lẹ́bọ tẹ̀yìn pèlè lẹ́bọ fáráwọ tọ̀hún tiẹ̀ wá sí Ọlọ́run ẹ̀yin wá ń ṣe àdúrà fún wa ẹ̀ ṣàdúrà fún orílẹ̀-èdè yìí ẹ̀ ń fi àdúrà ran àwọn ọmọ lọ́wọ́ bọ́n máa sá kúrò nínú ìlú tó máa lọ ṣe ẹrú ní abẹ́ àwọn tí wọn ò mọ̀ Ọlọ́run lábẹ́ àwọn tí wọn ò gbọ́ Ọlọ́run gbọ́ náà ẹ jẹ́ ká tẹ̀síwájú ẹ jẹ́ kí n gbé ti sísà yìí wá kẹ́ wo nǹkan tí àwọn pípò yìí tán fẹ́ sọdà adé ń lọgun bá ṣe ń lọgun lórí ọ̀rọ̀ wípé wọ́n ti bò wá gómìnà orí bí gbà wá ọba orí bí gbà wá ìjòyè orí bí gbà wá àfìgbà tán wọlé dé tán bò wá òun náà tún lélẹyìí o ṣe báwọn Boko Haram yìí wọ́n ti wá fi ọ̀rọ̀ ẹ̀sìn sìn pé ẹ tó bẹ́ẹ̀ sẹ ṣe bẹ́ẹ̀ mi sọ ní gbogbo ìgbà níṣẹ́ ló máa dàbí lójú ẹlòmíì gbà bóyá torí pé kò ṣẹ̀sìn kankan mọ́ gan bóyá òun ló tiẹ̀ kàn ṣe ń pariwo wípé ṣẹ̀ríà kò tiẹ̀ ní nǹkan méjì nsìn tó ń sọ lórí ọ̀rọ̀ platform ọ̀rọ̀ ṣẹ̀ríà yìí ni ọ̀rọ̀ ṣẹ̀ríà yìí ni ẹ dẹ̀ máa rí bẹ́ẹ̀ sìn wípé lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà yìí ṣé bí mo ń sọ náà kọ́lẹ̀ ṣe ń rí wípé ó ń gbilẹ̀ sí mo ní nǹkan tí mo rí ẹ̀ rí nǹkan tẹ́ rí èmi náà rí ìgbọ̀kẹ́mi náà lè rí sọ nípa títì èmi náà wípé lójú ayé àti lẹ́yìn ayé ọmọbìnrin yẹn ó dẹ̀ tẹnumọ́ ó dẹ̀ sọ títí ẹ̀ òun ni gbogbo eléyìí tá à ń ṣe ẹ máa bá mi kálọ. I don't know that today is Friday. I went to buy what I will use to bake because I have one order. So on my way, I met them performing ablution. One of them said that I should cover my hair. I told him that I'm not a Muslim. And I'm not even with my scarf. I don't even know that today is Friday. Before I knew it, all of them started beating me up. That when will I not cover my hair? That they are praying. I don't even know them. I don't know them. I don't even know any of them. Before I knew, they started beating me, started slapping me. Look at my face. mo rò pé bóyá lẹ gbọ́ nǹkan tọmọbìnrin yìí tó sọ bóyá kí n tún rewind kẹ́ tuntun gbọ́ níbi tó dé nìyẹn sì yàn náà ẹ jẹ́ ká tún gbọ́. I don't know that today is Friday. I went to buy what I will use to bake because I have one order. Only today is Friday. Òun lọ ra nǹkan. Tòló dàbí pé bẹ́ẹ̀ yẹn kò loud níbẹ̀rẹ̀ yẹn. Ọjọ́ tí nǹkan yìí ṣẹlẹ̀ sí, ọjọ́ Friday ni náà. So on my way, I met them performing ablution. One of them said that I should cover my hair. I told him that I'm not a Muslim. And I'm not even with my scarf. I don't even know that today is Friday. Before I knew it, all of them started beating me up. That when will I not cover my hair? That they are praying. I don't even know them. I don't know them. I don't even know any of them. Before I knew, they started beating me, started slapping me. Look at my face. Ẹ̀yin tó ti dé ṣẹ́rí gbogbo ti dé ó ti wọlé dé fídíò tí mo gbé wá lọ́jọ́ kìíní àná bóyá kí n tún lọ bá yín gbé wá kẹ́ lè rántí àwọn pípù yìí ò mú kéré pẹ̀lú wa wípé ọ̀rọ̀ ṣẹ̀ríà
kò sí nǹkan tó kan ẹlẹ́sìn mi bẹ́ẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìyàwó ni ọ̀rọ̀ ìdájọ́ ìgbéyàwó ṣe mọ̀ pé kan náà jáde tó ní kán dìbò fóun lọ́yọ̀ọ́ ó fẹ́ lọ fún gómìnà mo ti gbé wá ń bìbà yìí náà mo dẹ̀ mọ̀ pé gbogbo wa la mọ̀ torí gbogbo wa náà là ń lọ káàkiri ká rí àwọn nǹkan yìí bó a kàn fẹ́ fi máa ṣe pé ká fi máa ránra wa létí ká kàn máa rántí pé ibo la fẹ́ kọjú àdúrà sí àti pé nǹkan tó wà nílẹ̀ yìí gan ó ti kọjá àdúrà ẹ máa sọ wípé ṣé nǹkan kan wà tó kọjá àdúrà ni because master planner ó ní àwọn people Fúlàní yìí àwọn bàbá wa tó kojú wọn ní 18 kinní kan yẹn bóyá 1845 bóyá 18 kinní kan tán kojú wọn àwọn ìdúró tán wọ́n sì ní àjẹsára wọ́n sì nígbàgbọ́ bí 80% lórí nǹkan àwọn bàbá wa bọ̀ nísìnyí nǹkan 10% ló kù náà nígbà because 90% ti sọ gbogbo ẹ̀ ló ti jó gbogbo ẹ̀ náà náà ò kẹ́ wá rí ibi tó jẹ́ pé àwọn Fúlàní tẹ̀yìn sọ yìí tó ń fi ọ̀rọ̀ ṣẹ̀ríà tó fi ń gbé wa léjìká yìí wọ́n ṣoògùn ju àwa gan lọ wọ́n ṣe kí ni wọ́n ṣe oògùn jù wá lọ bẹ́ẹ̀ ni wọ́n ṣe oògùn jù wá lọ ṣe rí ọmọ ọlọ́mọ tó ń kọjá lọ níbi tó ti ń kírun tó ní kò borí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní nà ó ń kọjá lọ ó ń kọjá lọ wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní nà wọ́n ní kò borí tàbẹ́gbọ̀n tàbẹ́dáhùn tàbẹ́gbọ́ ó ń rìn kọjá lọ tí ṣẹ̀ríà bá bo ilẹ̀ kóòtù òjíire tí ṣẹ̀ríà bá dé ilẹ̀ kóòtù òjíire àwọn nǹkan tó tún máa ṣẹlẹ̀ àwọn tó lè léyìí mi ò gbé wọ bíbà yìí tẹ́lẹ̀ ẹ jẹ́ kí n play nǹkan kan fún yín kí n sáré kí n lọ gbé wá àápá ò rí irú eléyìí o kò rí sọ̀rọ̀ sí o ẹ jẹ́ kí n sáré lọ gbé wá Kayama local government village Woro àwa níjọ́ Tuesday ní around 5 o'clock sáàrí àwọn èèyàn wọn sáwárí wọn lọ ilé ọba wọn jáde ilé ọba wọn wá sí ọjà gbogbo ṣọ́ọ̀bù tí ó wà wọn wá ń ba àwọn ṣọ́ọ̀bù jẹ́ wọn pa àwọn èèyàn more than 200 níṣẹ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ gan wọn wà nínú iná báyìí níṣẹ́ wọn jóná. ṣé more than 200 tó yí bá ṣe ń gbọ́ à ń gbọ́ pé 160. No àwọn tí ó ń fa fake information ni ìlú yìí sáà wà àwa ní ará ìlú àmọ́ kan tí ó ṣẹlẹ̀ àmọ́ wàhálà tí a ń ṣe láti ìjẹta up to now. ọ̀yà mi ò tí ì rí nǹkan tí mò ń wá yìí ṣe gbọ́ wọ́n ní àwọn ọmọ wàhálà tí àwọn ń ṣe up to now ǹjẹ́ ẹ rí àáfà tó ń sọ̀rọ̀ yìí ibo ni fóònù kejì wa ẹ jẹ́ kí n sáré lọ wá fóònù kejì wa ẹ jẹ́ lọ wò bóyá mo lè rí ibẹ̀ ó dàbí pé mo rí bọ̀ tí mi ò ti rí ìtẹ̀ bóyá orí fóònù máa ti play fún wa níbi tí ọ̀rọ̀ yìí níbi tó ń lọ irú eléyìí sì ojoojúmọ́ ní òrèkóòrè ní ìgbàkíìgbà òun ló yẹ ká máa play léyìí ní orí program wa everyday yes ó ìwà ń bíbà mo láti gbé wọ orí bíbà tí bá ní kí n play ẹ̀ ń bíbà kò ní wà òkè dáadáa ẹ máa gbà mí láyè ni ẹ jọ̀ọ́ o ẹni tó bá rí mufti torí nǹkan tí mo lè fi nọ́mbà mi síta ìgé nìyẹn tó bá rí mufti wò tó jẹ́ wípé irú nǹkan tí mo send yìí irú nǹkan tí mo play yìí bóyá ẹ rí wípé ó ṣe fídíò tó bá ṣe fídíò tó ṣe ní orí ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run ẹ bá mi ṣe kí ni ẹ má bínú ayà kí ló ṣẹlẹ̀ ajẹpọrí kìíní ni máa ti kí omi lórí fóònù ni máa ti kí omi mi mọ kí ló ṣe ń bẹ̀yìn mi mọ nǹkan tó ṣe má pè ẹ́ lórí fóònù ẹ jẹ́ kí n play ẹ̀ lórí fóònù mi mọ nǹkan tó ṣe ń bẹ̀yìn ẹ jẹ́ ká play ẹ̀ lórí fóònù. As long as there are no broken bones or cuts. You heard that right. Violence is allowed. Just do not leave evidence.
Now, you would think that this was a rule from the Dark Ages, a brutal relic from a time we've left behind, but this is not history. This is happening right now in 2026 in Afghanistan. The new law is part of a newly circulated penal code. Reports say it has been signed by the Taliban supreme leader, Hibatullah Akhundzada. This new code lays out a chilling system. It divides Afghan society into multiple ranks. You have the religious elites, you have the upper class, middle class, lower class. If you commit a crime, your punishment depends on your rank. If someone powerful commits a crime, they might get some advice. If someone poor commits a crime, they could get a prison sentence or corporal punishment. And guess where women are ranked in the system? Well, women are listed at the level of slaves. Reports say this law allows husbands, or so-called masters, that's what they call them there, to punish women physically. There's one condition, just one condition: no broken bones or open wounds. So you can beat your wife, but you must ensure it's not life-threatening. If injuries do not cross that line, beating won't count as a crime. In other words, domestic violence is now legal. And if you thought that was bad, there's more. If a woman wants justice, she must appear in court fully covered, and that too with a male guardian. What if the only male guardian around her is her abuser? Well, then she has no choice. The husband may have abused her, but if she wants to complain against him in a court of law, she must go to court with him. What about her family, her parents? Well, another clause takes care of that. If a woman goes to her parents' home without her husband's permission, she will face punishment. And not just the woman, her relatives too. They could all face jail. Basically, if you've been abused in Afghanistan, do not seek justice or even safety, because the law will paint you as the criminal. This should tell you about the state of women in Afghanistan. In 2021, the Taliban stormed back to power. Since then, women's lives have been shrinking. First, they lost the schools, then jobs, then parks, then the salons, then gyms, then their voices, and now even their safety at home, that too is gone. Girls are banned from secondary school. Women are banned from most jobs. Public spaces are restricted. Travel without a male escort is forbidden. And the control does not end here. The Taliban have even pushed rules about house design. Windows that might expose women to outside view must be covered, blocked, or removed altogether. Do you know why? Because the Taliban says seeing women doing everyday tasks could lead to quote-unquote immoral acts. So what's the solution? Hide the women. Remove them from Afghanistan's daily life. Experts are calling it gender apartheid, a system where half the population is being systematically erased. Afghanistan is the most restrictive country in the world for women. When the Taliban took power, they said that their second stint would be different. They promised that women will have their rights. Yet here we are. Domestic violence is being legalized as long as you do not break a bone. And I dare say they will not stop here, because there's nothing stopping the Taliban. No fear of reprisal, no censure, no condemnation. Instead, the world is slowly opening its doors to them. Dozens of nations, including India, have hosted their representatives. Some have sent official delegations to Kabul. Others have signed trade agreements. There are even talks of removing sanctions and terror designations. These governments justify engaging with the Taliban as a strategic requirement, as realpolitik. For the regime in Kabul, it marks a win. But for the women in Afghanistan, it marks a global betrayal. And we're talking about 14 million women here. They're being erased from public life. They're being denied dignity and safety. And the world is looking away because standing up for Afghan women serves no strategic purpose. nǹkan tó ṣẹlẹ̀ sírú eléyìí nìyẹn, a kàn máa gbọ́, àní ṣe ẹ̀, àní jẹ́ káwọn èèyàn wá mọ̀ wípé ogun ti bẹ̀rẹ̀. Taliban ló ṣe tiẹ̀ yìí o, bí 5 years ago ni o. Nírú àwọn tó ẹ̀ṣẹ̀ wọlé yẹn náà gba ìjọba, ṣẹ́rí nǹkan tó ń fi ojú àwọn èèyàn rí. Òun ló fa irú eléyìí o, à ń gbọ́ o. Today is
wípé ẹ jẹ́ á dẹ́kun I went àti to buy lọ what sí I will church use àti to bake mọ́ṣáláṣí because I have ibẹ̀ náà one máa ti or the kọ́kọ́ mọ̀ other. wípé a ti So gẹ̀ẹ́tì sign. on my way, I met Bọ̀ them tó bá performing sì rí àwọn ablution. èèyàn tó jẹ́ pé One wọ́n of jọ them gbé said that I should mo cover ti my rí hair. wípé ó I ti told him that reduce I'm not a Muslim. wípé àwọn pípù yìí ti ń reduce ó dàbí pé àwọn ogun òwò ní ẹ má jẹ́ sọ́pọ́ọ̀tì àwọn mufti ìwò mọ́ tó bá máa kírun nínú ilé ẹ̀ tó bá jẹ́ wípé nǹkan tó ń gbé wá yẹn ó fẹ́ yí ìgbésí ayé wa padà kán tó bí èmi àti ẹ nígbésí ayé ilẹ̀ Yorùbá máa ti yí padà ìyípadà kankan ò sí wọ́n fẹ́ fi wá kó wa lẹ́rú ni Iran ló ń wọ tiẹ̀ lọ yìí o nígbà tí Iran wọ tiẹ̀ kò tí ì pé 50 years o tán bò wọ́n o mo sọ fún yín mo mọ Iran àwọn Iranian tó jẹ́ pé wọ́n wá sí UK yìí wọ́n bá ṣe ń wọlé báyìí wọ́n ń dúpẹ́ ni wọ́n ń ṣe testimony nípa àwọn kúrò nínú ìdè ogun ò tí ì ṣẹlẹ̀ ńgbà yẹn o mò ń sọ̀rọ̀ bóyá bíi 5 years 6 years nísìnyí o ìwọ tó bá jẹ́ wípé ò ń ṣe mùsùlùmí òfin tán fi dè wọ́n ìwọ gan fúnra rẹ̀ ló máa gbà ẹ jẹ́ ká sáré lọ gbọ́ ká lè mọ̀ wípé no be wàsá ó dẹ̀ bá wa Christian àti Muslim wí ogun ti wà wàhálà ti dé ẹni tó bá yìí ń sẹ́ǹdì owó iléyá owó àwẹ̀ owó kinní kan ẹ jẹ́ ká fún wọn ní lecture ẹ jẹ́ ká enlight wọn wípé ìwọ kọ́kọ́ dá nílé àti àwọn fámìlì ẹ̀ náà àpéjọpọ̀ Christian and Muslim kò ràn wá lọ́wọ́ ní ó lè ran àwọn ìlú bòmíì lọ́wọ́ wá ti rí tọ́ǹsìn wípé gbogbo ẹ̀ iṣẹ́ ìyà ebi ìbànújẹ́ ojú kan náà fi ń fún wa ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kò ń ṣe pé èèyàn kàmpéènì pé ẹ máa bọ o ẹ wá bá mi lọ bẹ́gùn o ẹ wá bá mi lọ bọ kinní kan no òyìnbó ṣe wọ́n borí ẹ̀ àwọn náà bọ́ nínú oko ogun ẹlẹ́sìn dé ẹ má wò mí bí ìgbà tó jẹ́ wípé eléyìí ò mọ nǹkan tó ń sọ tàbí kò fẹ́ jẹ́ ká ṣe ẹ̀sìn mọ́ ni ẹ̀sìn wo lẹ wá fẹ́ ká máa ṣe ń sìn ìlú òyìnbó tó wà ẹ̀sìn mélòó ló ń ṣe ń bẹ̀ kí wọ́n tó kékú tó máa ké bí ewúkẹ́rẹ́ tó máa ké bí ẹyẹ àwọn náà gbé wá bá wa wípé ká máa ṣe ìsìn àwa ń ṣe ìjùbà ni àwọn Ancestors wa ń ṣe ìjùbà ni wọ́n mọ̀ wípé Elédùmarè wà gbogbo àwọn tó lè sọ pé ìrántí wa ẹlẹ́bọ ni wọ́n yìí gbogbo ayé náà ti ń ṣẹbọ ọ̀nà tó ní kálukú ń gbà ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni nígbà tó máa gbé wá bá àwọn ọ̀ràn wa wọ́n ní ẹ má wo orí wọ́n ní Ọlọ́run kan náà lájọ ń pè àwọn ìyàtọ̀ díẹ̀díẹ̀ tó wà ń bẹ̀ náà lélẹ̀ àgbà tó bá ti jẹ́ Ọlọ́run kan náà lájọ ń pè ọ̀nà tẹ́yìn fẹ́ fi pe lélẹ̀ kò ṣe nǹkan kan wọ́n dọmọ lùbọ́ ń gbà yẹn bọ̀ nígbà tó yá làwọn di ẹlẹ́bọ ìgbà tó yá ló di pẹ́ lọ́ máa gbé tiyín sọnù nígbà tó yá ló ti rí pé lọ́wọ́ afọ́ tiyín o kò dáa bẹ́ẹ̀ o nǹkan tí àwa ní opportunity ẹ̀ lénìí táwọn ancestors wa 500 years ago tó bá ní opportunity yẹn gbà yẹn bóyá ó lè jẹ́ àwọn 10% ló máa gbà àti wípé gbà tán padà gbé wá bá wọn hàn fún wọn pẹ̀lú ìrọ̀rùn mọ́ pẹ̀lú brain pẹ̀lú gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa kọ́ school bẹ̀rẹ̀ sí ní máa ṣe bí ìgbà tó ń ṣe dáadáa fún wa ni but make sure wípé agbára yẹn àwọn ń rin ọ̀tá wa ní òwò délẹ̀délẹ̀ káwọn ṣẹ̀ṣẹ̀ tó wá kán tó káwọn wọn sókè eléyìí ló ń sọ̀rọ̀ nípa ayé ìtẹ̀sìn Ọlọ́run fi àwa kan ṣílẹ̀kùn tó ṣí sínú tó ṣí síta ẹ jẹ́ á lọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní Iran ká tó máa mẹ́tò wá sópin torí ọ̀pọ̀ ọ̀rọ̀ ká gbọ́ afẹ́fẹ́ ló ń gbé lọ let's go there mú kí wa lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa tarí ẹ̀ síwájú àtẹ̀yin tẹ́ ti bá wa tẹ́wọ́ bọ láìkì àtẹ̀yin tẹ́ ti bá wa fi comment sílẹ̀ God bless you àtẹ̀yin tẹ́ ti wà tó jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ti wà ń bẹ̀rẹ̀ àtẹ̀kùn tẹ́ ń gbọ́ wa ẹ má gbàgbé láti bá wa subscribe let's go there. Man talk say Iran no be Muslim country and the man still explain how the Islamic Republic come invade their country in 1979 and destroy their country. The only thing wey the Islamic Republic dey invest on na nuclear weapon on how to destroy Israel and destroy all the Christians around the world, just as these Fulanis are doing in Nigeria, kpai all the Christians every day. This Ayatollah na the man wey dey fund all the terrorism around the world, because na wetin the man dey use their resources for Iran take dey do. Please, I go like make una watch the video, make una hear am for im mouth, and as una dey watch am, make una dey share the video, because these people, all their evil agenda go fail. E must fail.
in Jesus' name. Amen. Make una share the video. Iran is not an Islamic nation. It's a nation that was colonized by Islam. Our indigenous faith is Zoroastrianism. That's why young Iranians across Iran are coming out and saying that they are not Muslim. They are Iranian and Zoroastrian. And a lot of people don't understand just how brave that is, because leaving Islam in Iran is punishable by death. In the past few nights, thousands of Iranians have been slaughtered by the Islamic regime for coming out and protesting and standing up for who they are and who their ancestors were. And this is a pattern that's been happening for 1400 years. In the 7th century AD, Muhammad used his newly founded religion to conquer and colonize the Arabian Peninsula. He massacred communities that refused to convert to Islam. For example, in 627 AD, the Islamic army massacred the Jewish community of Banu Qurayza. They executed every single man in the community and forcibly took their wives and daughters as slaves. See, in the Quran, it says that if you kill a man in battle, you have a right to his wife, and you're allowed to have up to 4 wives. So colonization of indigenous communities is encoded into the Quran. From there, they went on to conquer and colonize Iran, which was traditionally a Zoroastrian land for thousands of years. And within Iran, multiple religions flourished, such as Judaism and Christianity, because core principles of Zoroastrianism are freedom of choice and equality of all humans. At first, those who refused to convert were murdered. They began to realize that Iranians didn't want to convert to Islam, and they couldn't murder every Iranian because they depended on Iranians for their caliphate's economy to function. So what they did is made Zoroastrians and other religious groups second-class citizens. Under Islamic rule, Zoroastrians were not allowed to ride horses. We weren't allowed to have dogs, which are sacred in Zoroastrianism, and we had to wear specific clothing that identified us as non-Muslim and Zoroastrian. Does that sound familiar? And on top of stripping away all of our native cultural traditions, we had to pay a tax for not being Muslim called a jizya tax, and we had to do it through a Is it sound familiar? Is it sound familiar? I should continue. I shall go and show sound familiar. Ó sound familiar. Òun ló ti ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa yìí. Òun ló ti ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa yìí. Àwọn ló máa shoes aṣọ tó máa wọ̀. Àwọn ló máa shoes ẹ̀ fún ẹ. Yes. Tó bá ti yá, àwọn ló máa shoes ẹ̀ aṣọ tá a máa wọ̀. Àwọn ló máa shoes ẹ̀ fún wa. Àwa tá wá wà ń lu òyìnbó. Tá bá wá fẹ́, tá bá wá kọ̀, tó bá wù wá láti lọ wo àwọn ẹbí wa lé. A máa make sure wípé a ṣe nǹkan tó fẹ́, àìjẹ́bẹ̀ kò sẹ́ni tó ń lọlé mọ́ nínú wa. where we went and bowed to our Muslim rulers and paid them our tax. And under the Islamic law, if you converted to Islam, you got to get the inheritance from your deceased relatives instead of your Zoroastrian relatives. And for a long period of time after those initial conquests, we weren't even allowed to speak our language, Farsi. This is all documented in the book 2 Centuries of Silence. I highly recommend reading it. And so this system of Islamic colonization forced many of our ancestors to convert to Islam simply out of convenience. If you're not allowed to ride a horse, how are you able to get to the next town to sell your goods? If you have to pay an extra tax that your neighbors and competitors in business don't have to pay, then you get screwed. This oppression continued for centuries with every following Muslim dynasty that ruled Iran, except for the Pahlavi dynasty. Before the Safavid Empire, there were over 500,000 Zoroastrians in Iran. By the end of the Safavid Empire, there were only 100,000 left after mass murders of Zoroastrians. After that, the Qajar dynasty took the number of Zoroastrians in Iran from 100,000 down to 10,000. Now, Zoroastrians fought very hard to maintain their faith, and we still exist to this day. Small communities continue to exist in places like Yazd, and a lot of Zoroastrians had to flee to India in order to maintain their faith. Thanks to those people, I was able to revert to Zoroastrianism, which has completely changed my life and helped me kind of unravel generations of trauma, and it's helped me become a much better husband and father and member of my community. And that's what brave Iranians are fighting for and dying for right now in the streets of Iran. The right to be themselves, the right to their indigenous faith and culture,
the right to freedom. In Iran, it's illegal for women to show their hair. It's illegal for them to dance. It's illegal for them to sing. But that's not who we are. In Zoroastrian Iran, women were extremely well respected. They were businesswomen. They were military commanders. They were queens who ruled the entire empire. And a huge difference in Zoroastrianism is that we don't say that the woman has to be subservient to the man. We say that the man and woman must earn each other through righteousness every day. We are not, it's very easy to say that you're superior because of the gender you were born with. The harder and more challenging path is to earn your place and earn your respect every day. And that's what Zoroastrianism calls on us to do. The Islamic regime has completely blacked out the internet. They turn off the switch whenever these protests happen so they can slaughter our people in the dark. So if any of this connects or resonates with you, we need your help. I don't think many people understand that this is potentially the most significant point in history in the 21st century. If the Islamic regime is gone, all of their terrorist proxies, such as Hezbollah and Hamas, are gone, and the conflict in the Middle East will begin to dissipate. If you actually care about people's lives in the Middle East, please help us and speak up now. What we do in life echoes in eternity. Help us. Huh? If this connects or resonates with you, we need your help. I don't think many people understand that this is potentially the most significant point in history in the 21st century. If the Islamic regime is gone, all of their terrorist proxies, such as Hezbollah and Hamas, are gone, and the conflict in the Middle East will begin to dissipate. If you actually care about people's lives in the Middle East, please help us and speak up now. Help us speak up now. Help us. Àwa náà ní ìdí ẹ̀ ń sìn. Wípé ká speak up. Ọ̀nà wo la fi lè speak up? Ẹ jẹ́ ká share. Bó o bá dẹ̀ share, tó bá mọ̀ ẹ́ pé ojú ń tiẹ̀ láti lè share sí ọ̀dọ̀ àwọn ẹlòmíì. Bóyá tó máa wí pé ṣé irú nǹkan tẹ́yin wò nìyí ń sìn. Ẹ wo bí àwọn nǹkan míì, ẹ wo nǹkan tó ń lọ lọ́wọ́. Ọ̀rọ̀ inú wo làwọn eléyìí ń sọ? Tí ojú bá ń tì yín, tára bá ń lọ yín láti lè share, ẹ fi ẹnu sọ. Help us. Àwa ń sìn ni ọ̀rọ̀ yìí ń sìn. Wípé bẹ́ẹ̀ ṣe ń pọ̀ ọjọ́ ọ̀nà adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà. Wípé àwọn nǹkan ń gbọ́ tí ń gbọ́ ń sìn. Tó bá lọ sórí Instagram, orí TikTok, wàá rí testimony ní ojoojúmọ́ ní gbogbo ìgbà. Gbogbo ìgbà náà, nǹkan tí mò ń ṣe mi ò ṣe ní kékeré. Mo máa ń wà lórí TikTok almost any small free tí n bá ní bá orí TikTok ni mo wà. Queen Ọbàtálá 1 ni mò ń jẹ́ lórí TikTok. Tí bá ṣe tán mi báyìí sí bí ojú 2 hours mo lọ ṣe lórí TikTok. Ọ̀rọ̀ yìí ni o, ìkéde yìí ni o. Nǹkan tẹ́mi lè ṣe lèmi tí ń ṣe yẹn o. Speak up. Èmi dẹ̀ mọ̀ wípé mo ní àǹfààní ẹ̀. Mi ò lọ fi wo ibi tán ti ń ṣíra sílẹ̀. Mi ò lọ wo ibi tán ti ń gossip. Mi ò wo ibi tán ti lọ ń ṣépè fún àwọn èèyàn. Mi ò mú ti ẹlòmíì wípé mo fẹ́ lọ wá èèyàn tí mo fẹ́ bú tàbí tí mo fẹ́ ṣépè fún tàbí tí mo fẹ́ parọ́ fún káwọn èèyàn lè rush wá wò mí lórí pé mo fẹ́ parọ́. Bóyá mo ń sọ nǹkan tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀ tó lè gbani sílẹ̀ lọ́jọ́ iwájú. Speak up. Lárákùnrin sọ, òun náà ni speak up fún ìran tiwa ń sìn torí wípé kí ni ṣeré àti wọlé dé. Màá ní mo sọ tèmi. Fídíò tí mo fẹ́ gbé wá, ó yí pọ̀ díẹ̀, bòmí ò ní lè gbé wá mọ́ torí a ti wà ní 48, almost 49 minutes. A jẹ́ wípé àì máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí ni. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ṣe alábàápàdé ètò yìí. Ṣé lè particular tí mo ṣe máa ṣe tú ẹ̀. Tú ẹ̀ máa wà because àwọn fídíò tí mo ìfẹ́ lò ó yìí wà ń bíbà. Kẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀ níta. A lè mọ̀ bóyá a fẹ́ speak up tàbá ní speak up. O voice èèyàn, o sọ wípé gba ẹ̀sìn, campaign ẹ̀sìn fún anybody. But à ń campaign wípé ẹ jẹ́ kí a kọ́kọ́ wọ inú ẹ̀sìn yìí káwa náà ronú ká wò wípé ṣé history tó wà ńbẹ̀ ṣó jọ mọ́ tìran Kóòtù Òjíire. Wọ́n ta wọn ra wọn lẹ́rù, wọ́n tara wọn lẹ́rù. Ṣáwa ló máa kọ́kọ́ ṣẹlẹ̀ sí lágbàáyé. 18 kí nìyẹn ṣẹlẹ̀? 17 kí ló ṣẹlẹ̀? 1600 and kìíní kan wo ló ṣẹlẹ̀?
àtúnṣe wo làwa wá lè ṣe ní ti ní 2026 tá a wà nínú ẹ̀ yìí? Òun ni kókó ọ̀rọ̀, speak up. Òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo kí wa lẹ́ẹ̀kan sí papọ̀ bójú ọjọ́ ṣe rí níbi tí ẹ bá ṣe alábàápàdé lórí ètò yìí. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, olórúkọ púpọ̀, Verydarklady Zabby. Ayé ọpẹ́ yọ, ọ̀gá ńlá, ìjáyà fún àwọn ọmọ aláìgbọ́n. Ẹ ṣé gan ni. Nígbà yìí la máa mú ètò wa sópin sí ọjọ́ títí òní. Ẹ má gbàgbé láti lọ fọ́lọ̀ mi lórí Facebook. Bẹ́ẹ̀ náà ni mo wà lórí TikTok náà nìyẹn, orí Instagram. Bẹ́ẹ̀ náà ni mo wà ńbẹ̀, Verydarklady Zabby òun ni. Mo lórí TikTok, Queen Obatala 1 as in O for orange, N for November, E for echo, E for egg, according to how she máa ń pè. Wọ́n yóò wá lẹ́ẹ̀kan sí i pé ire o lójú òun rí, peace. Ẹ káàbọ̀ sórí àgbàgbé Verydarklady Zabby Oganla TV tó fohùn balẹ̀ sí ètò ilé wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan ọ̀jọ̀kan. Oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabby Oganla TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ yá bá wa pín kó kárí ilé kó kárí oko. Verydarklady Oganla TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn la dúró fún.